all over the world, your boy Babalawo International. Ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ wò mí, ẹ wo iṣẹ́ tí n fẹ́ kó wá yìí. Ẹ wo èpo ẹ̀yìn atare lílé yìí o, èpo ẹ̀yìn atare lílé yìí. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti bó ṣe rí pé kò sátare nínú ẹ̀ rárá? Ọmọ ìyá mi, ṣé rí atare yìí? Èpo ẹ̀yìn atare yìí, oríṣiríṣi nǹkan ló wúlò fún. Oríṣiríṣi nǹkan òun ló wúlò fún. But èyí tí Táyé mọ̀ Kéde ò mọ̀, èyí tí Kéde mọ̀ Táyé ò mọ̀, ó pẹ̀lú kan tí ẹ pé ká fọwọ́ wọwọ́ lọ́wọ́ fi mọ́, ká fọwọ́ wọwọ́ òun lọ́wọ́ fi mọ́. Oríṣiríṣi kan bó ṣe wúlò fún oríṣiríṣi kan bẹ́ẹ̀ ni àwọn bàbá mi àgbàlagbà kan bẹ́ẹ̀ bó ṣe wà yẹn ọmọ tó oríṣi lọ́nà 100 ìtọ́ àwọn mọ̀. But ìbá tí èyí tí mo mọ̀ ẹ jẹ́ kí n fún yín. Ṣé rí eléyìí oògùn olè ni, ó ṣiṣẹ́ fún olè láti mú olè mọ́lẹ̀ nínú bí ṣọ́ọ̀bù ẹ àbí níbi iṣẹ́ ẹ àbí níbi ọjà ẹ àbí níbi òwò ẹ, ó máa mú olè mọ́lẹ̀, ó lè máa protect ṣọ́ọ̀bù ẹ àbí ibi kíní ẹ bá lọ máa ṣe. Ẹ lọ wá kíní atare báyìí, ẹ yọ kíní nínú atare tó wà nínú ẹ, ẹ yọ bóde tó wà, ẹ yọ kíní bóde tó wà nínú ẹ, bá ti yọ ẹ wá mú orí ẹ yìí, ẹ jẹ́ kó wà báyìí, ẹ wá mú orí ọmọ nílé láìfù oyè láìfù ní o láìfù ẹ ti bọ̀ ẹlòmíràn tó máa béèrè pé ṣé láìfù àgbúgbùgbà àbí tútù láìfù ni wòótọ́ fọlára ẹ wà á ti bọ̀, bá ti wá ti orí ẹ̀ bọ̀, ibi tó orí ẹ̀ wà yìí ló máa ti bọ̀, wá tó wá ti bọ̀ ọmọ ìyá mi má jẹ́ kí díẹ̀ gé o, wà á filẹ̀ wà á ti ìdí ẹ̀ náà bọ̀, wà á pàdé mọ́, bá ti wá pàdé mọ́, wà á wá òwú dúdú àtòwú funfun, wà á fi wé dáadáa, adébì àtòdébì bá ti wá ṣe bẹ́ẹ̀ ọmọ ìyá mi kí lè máa ṣe lọ sókun sí lọ fi kọ́ síbi ẹ̀nà ọ̀nà ṣọ́ọ̀bù ẹ àbí inú ilé ẹ àbí ọ̀bọ̀jà ẹ báyìí pé inú ilé ni ṣe síwájú kò tó ṣe sẹ́yìn àbí o lè ṣe sí orúgun ẹ̀rùn mẹ́rin inú ilé tọ́da sáà bá tí wàá ṣe bẹ́ẹ̀ ọmọ ìyá mi gbàgbé nípa ẹ̀. Tested to confirm nọ́mbà lélẹ̀ 081-222-14891 bó lè bá wọlé o lè lé lọ àbí kó wàá ka mọ́ bẹ̀ wàá jalè ẹ àbí kó kó kọ̀yìn sílẹ̀ àbí kó wàá ka mọ́ ní ibi tó bá jalè ikọ̀ àṣẹ òyà máa kọ òyòjú àmà kọ. Iṣẹ́ ni àwọn bàbá wọn lágbà. Ṣé rí àwọn bàbá wa yẹn ìmọ̀ wà, òye wà, ọpọlọ gbọ́n Yorùbá ìbà Olúwalémàrè wọlé lówó lórógbò ló ń gbogbo tásíláyé Olúwalémàrè ìbà ẹ o àdúrà gbàgbà o God bless you eré o kàǹkà.